ń bẹ̀. O ṣé kí n pè fún ẹ níbi. Ṣé àmọ́ bó ṣe máa ń bẹ̀bẹ̀ ó lóyè àlebi ṣe pẹ́ olóṣì wọ́n máa ń ní gbogbo lọ́ba wáyà ọ̀rùn ká fún ẹ gbogbo lọ́ba wọlé gbogbo lọ́ba gbogbo ẹ ìwọ òbomi láti 2020 olóṣì ìwọ òbomi látàgbà ìgbókò tó blò ó ṣe rè nítorí mi ń do ẹ. bẹ́ẹ̀. Kò ṣe gbogbo gbòòrò a máa ń dó yọ ọmọ ẹ̀dọ́ ta sọ́kà mi mo bọ́ ẹ dó àwa lè máa fọ ẹ ló jẹ ká má do ẹ gbogbo ìbọ̀dá sí omi láfa mo lè máa náwó sójú òbò ẹ kí n má kẹnu sí ẹ. bẹ́ẹ̀ máǹtì má ṣàdédé òun mi kí n dú ẹ ni o fẹ́ dó mi nọ́mà. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀. ògbó àmì wá ògbówó mi èmi ni mo ní Naira Marley lẹ́sẹ̀ ojú Naira Marley nítan ẹ kò dẹ́ ṣe pé tàn ìsàlẹ̀ ìtàn àárín ìsàlẹ̀ bíi pẹ̀pẹ́rẹ́pẹ́ bíi ògbó ẹyẹ. bẹ́ẹ̀. náà mọ̀ pé òkè ló ṣí ni mo fi rí lẹ̀. òkè ni o kọ́kọ́ kún jọ́dá wí ìbáṣe ń báṣẹ́ lọ lókè tí mo mọ̀ yàn tí wọ́n náà kí lódì pé ìgbà tó máa di tó ní ìsàlẹ̀ báyìí ṣé mi kì í máa parọ́ mẹ́lẹ́dẹ̀. ó parọ́ ṣé mo sọ pé ó parọ́. ṣé o aromatiki má dẹ̀ máa tẹ ó tí mo tẹ̀ ẹ́. ó parọ́. ṣé o gbà ní. máa ń jí wá aromatic náà mo dáadáa ni. mo wà aromatic gbọ́ yìí tó ń sọ pé o fún mi ó tẹ̀ àwọn ọmọ benefit kọ ẹ lọ ó ti ní má yẹun lòún lò lọ́kọ̀ má yẹun ní. má yẹun ló lò wọ́n lọ́kọ̀. o ò lè yẹun tó máa fi kú babaláwo ló máa tẹ́ sílé babaláwo nìkan ló lè gbà ẹ lọ́wọ́ mi. torí máǹtì pọ́tẹ́bù ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí once. wọ́n fún mi ní tírítòtó kí gbàgbé ọ̀rọ̀ ẹ tírítòtó kí gbàgbé ẹ gbàgbé ọ̀rọ̀ àbíkó fún mi ní idán lọ́balọ́ba yìí lọ́balọ́ba oúnjẹ ọba ni ẹran tẹ bá ti rí inú àwo ọba. pọ́tẹ́bù. idán lọ́balọ́ba báwo wá ni. dáadáa ni bàbá mi ẹ jẹ́ ká parí ọ̀rọ̀ yìí once. jẹ́ ìdá ẹ̀ mọ́mọ́tọ́ àtiwọ́ náà. kò sí wàhálà ó ti lọ. ọlọ́sẹ̀ ó ti lọ idán lọ́balọ́ba ẹ bá mi fọ́lọ̀ àkáǹtì mi ẹ ṣé ẹ bá mi fọ́lọ̀ àkáǹtì mi ẹ ṣé. ọ̀yà máa fọ́lọ̀ ẹ̀ sìn kò sí wẹ̀rẹ̀ máa fọ́lọ̀ ẹ̀. ó ti lọ ọgọ́ burúkú. wọ́n á pa mí kó dẹ́ẹ̀dì. ó ti lọ ọgọ́ burúkú ókè. sori mandi ìwọ ló mọ iye ọkọ ó ṣe èrè ó lọrẹ ti gbà ẹ mọ mi ló ti gbà ẹ ó ti gbà mọ lọ́wọ́ yìí. lójú ayé ẹ. lójú ayé ẹ. owó tí mo ná fún ẹ máa lọ náà fún bèbí ò ní sùn. yẹsọ lábalábá ló gbọ́kọ mọ́ mi lọ́wọ́ ẹ̀gbọ́n mi ni. lọ́balọ́ba ló rẹ́ ní bá ó gbọ́kọ mọ́ mọ́. yẹsọ lábalábá ló rẹ́ ní báyìí. àdúrà ẹ̀gbọ́n òkè ó ti ẹ̀ dá ó yá máa dún ẹ̀gbọ́n ẹ̀ fẹ̀gbọ́n ẹ̀ lẹ́ẹ̀dún ni. ó ti lọ bẹ́ẹ̀. ṣé píṣọ ẹ̀ rí tẹ fọ́lọ̀ jàre ọba fọ́lọ̀ yẹn ti lọ. ṣé orí mandi ò mọ ọ́n ṣẹlẹ̀ ni tó bá jẹ́ òkú mi ò kí ń dóyàn dúdú. ok. ó ti dúdú jù